mo ki omode mo ki agba mo ki okunrin mo ki obinrin mo ki oba mo ki ijoye mo ki eyin governors wa kakiri ile Yoruba mo ki eyin senator oruko mi ni Sunday ti Sunday Adeyemo ti gbogbo emo si Sunday Igboro lẹna mo ki gbogbo awa idile ti awon eyan wa wa ni ibi isele to sele ni owo Ọlọrun ba to laye to lọrun ko ni je ki ariru e mo Ọlọrun o si je ki ko tu gbogbo ebi awon ti nkan sele si ni Catholic Church ni owo Ọlọrun ba mi tu yin ninu Ọlọrun dole mi gbogbo wa eyin baba mi e mama mi ohun ti mo so ohun lo sele yi ti mo pariwo ti mo wa di eyan buruku loju opolopo eyin gomina eyin senator ohun ti mo ri eyin o ri mi o ba governor kankan ja mi o de ba senator kankan ja mi bo na rebu kankan ja sugbon ohun ti mo ri eyin o ri nipa igbese tawon Fulani n gbe se wo bi won se n pa wa ni gbogbo igba awon kan so Igboro lo n daluru o fe daluru ni o fe da wa lalẹ nise ti wa ri nsin kini wahala ti mo fe dalẹ gbogbo nkan tọlọrun fun yen lọlọrun fun mi naa sugbon ohun temi n so ni pe ta ba n so pe ko kan mi ko kan mi to ba kan ni ti o sunmo wa n ko ohun ni mo se n pariwo yen wipe ke je ka tete fowosowo papọ pẹlu gbogbo awon to je ọmọde to je awon ọmọ to laya kekanju nilẹ Yoruba ta jo fowosowo pọ ta gbara wa lọwọ awon Fulani yii won ti kaaki won ti sorande gbogbo ilẹ Yoruba patapata ẹwà atọdun to lọmọ ti n ke ohun ti mo ri ẹ ri o si ba naa ni ko ti bajẹ mo fẹ ki gbogbo ẹyin baba wa ẹyin ọba ìjòyè ẹyin alagbara ẹyin gomina mi o bẹni kankan ja ọlọrun dẹ rimu mi gbogbo nkan to sẹlẹ si mi o fi binu kọdẹ dun mi mo gba pe bọlọrun se kadara niyẹn ṣugbọn ko ti bajẹ ju ẹ tete dide kẹ pe wa kẹ so gbogbo wa pọ ka tete gbara wa silẹ lọwọ awọn pipo yi ko to de pe yoo late so ẹ dakun imọran mi o ọrọ mi o pọ mo kẹ fẹ ki gbogbo awa Yoruba ka sira wa lọkan ko to de pe yoo late mo wa lọwọ so mo rọ ẹyin baba mi mo rọ ẹyin mama mi mo rọ ọba mo rọ ìjòyè mo rọ gọvanọ mo rọ sẹnitọ ẹ jẹ ká tètè kí ká para wa pọ ká gbalẹ wa lọwọ àwọn pípọ yìí ewa wa ọpapọ asa wa ọpapọ ìṣesí wa ọpapọ àjọra wa rárá ẹ mo rọ yìí ẹ dákun tí n bá se ẹsẹ kan sẹnìkan tó bá ń dùn mo fẹ kẹ dáríjì mi bí mo se mo se mo se ń wà ọmọdé dẹ ni mi ẹ dákun so ọlọrun ohun tó ṣẹlẹ lọwọ yẹn ọlọrun ọba tó láyé tó lọrun kò ní jẹ kó ṣẹlẹ sí ìdílé nìkan wa ẹjọ orúkọ mi lẹẹkan sí ni Sunday Adeyemo ti gbogbo ẹ mọ Sunday Igboro ẹ sì mọ gbogbo.